ẹ má bá mi kí o, ẹ má bá mi kí, ẹ má bá mi kí o, ẹ má bá mi kí, Aláníkẹ́ o, ẹ má bá mi kí, ẹ má bá mi kí o, ẹ má bá mi kí, ẹ má bá mi kí o, ẹ má bá mi kí, Aláníkẹ́ o, ẹ má bá mi. Bágbé bá láhùn aláhùn aró, bàlùkò bá láhùn aláhùn ó sùn o. Lónìí mo rí ìbà fọlọ́wọ́n bàbá kọ́dá yóò ìbà Sákẹ́ ọ̀run. Ọmọ Akípẹ́ lóye o, ọmọ Bọ́sẹ̀dé sọ́ńbẹ́lẹ́ ní àbúrò òde gangan. Àníkẹ́ tó ń wẹ̀ lódò gbogbo ọmọkùnrin yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n pé táwọn ni ó mú, wọ́n pé táwọn ni ó gbà o. Ìlẹ̀kẹ̀ mẹ́rìndínlógún ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ Àníkẹ́. Àníkẹ́ àṣeyí sàmọ́dún mọ́ pọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe nínú owó nínú ọlá nínú ẹ̀mí gígùn tí ń ṣe balẹ̀ àìkú pàpà sọ. Ìwọ ò ní tètè kú torí mo ti rójọ́ lójú rẹ̀. O wà níròhùn pé sọnù bí èsè bí ọmọ láṣẹ lẹ́dùnmarè ọba. Ọkọ̀ oníkú mọ́ lórí, ọmọ oníkú mọ́ lọ́wọ́. Ìwọ ò máa ní fàárín ìfẹsẹ̀ sí. Ìjọ ebi ń palẹ̀ ò ní bá wọn sí. Ìjọ ebi ìbá ń pọ̀nà, ìwọ ò máa ní bá wọn sí lọ́nà. Mo pé bí kú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ kò níyàlé yọ. Bàrún bá ń ṣe wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ kò níyàlé yọ. Àṣeyí sàmọ́dún mọ́ pọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún. Mo pé ìjíǹjí mojí lolúwa pẹ̀lú mi kọ̀wé sí mi. Ó lájíkẹ́ dákun wá bá ń kàyà mi. Ó ní ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, oríkòsùn mi ni. Mo lẹ́ máa gbó fúnra yín, ẹ máa ń tọ́ fúnra yín. Ẹ̀yin méjèèjì ẹjọ́ máa fẹ́rìngì ijó bí o. Ọkọ ló rán mi wá o, ọkọ ló rán mi wá o wá. Ó ní wá bóun yẹ́yàwó òun ṣe o. Ọkọ ló rán mi wá, ọkọ ló rán mi wá o, ọkọ ló rán mi wá o wá. Ó ní wá bóun yẹ́yàwó òun ṣe o. Ọkọ ló rán mi wá Níkẹ́ o. Mo gbé òpè náà lákòdìdí òjòjò ní ìṣòwò kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ ọ̀tá ń lé. Ìdànrè sá ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ondo ní ìṣẹ̀lẹ̀ iye rẹ̀. Iwájú ilé orí ni bàbá ẹni ń gbé, ìpàkọ́sà nílé iye ẹni. Gbogbo èrò Ìdànrè tí bá ń bẹ níbẹ̀ mọ́ ṣàfihàn. Ìdànrè sá ni mo rí Àníkẹ́ dákunjẹ́ ń bẹ́ẹ̀ láwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aládùn funfun lórí o. Ọmọ olówó àgbọ̀n gbẹ, ọmọ olókè tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ, ọmọ olókè tó ń gùn lọ́dọọdún. Ilé ọmọ alágbàgbà, ilé ọmọ alágbàgbà tí ń so lọ́nà àgbààgbà ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olómi ìtìrìntìn, ọmọ olómi ìtìrìntìn tí ń sàn lórí àpáta ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ apàdán jẹ, ọmọ apàdán fò, ọmọ apàdán fi sọlá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àti gòkè Ìdànrè bí ẹni ń sunkún Àníkẹ́ o. Àti sọ̀kalẹ̀ Ìdànrè bí ẹni rẹ́rìn sálọ́n Oriki láwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́rin àdúró bọ, mẹ́rin abẹ̀rẹ̀ bọ, mẹ́rin àdọ̀bálẹ̀ bọ, mẹ́rin ìyókù olóòṣà tó fi ń bọ. Ondo sá ní ìṣẹ̀lẹ̀ iye tó bí ọlọ́mọ. Ondo ẹ̀rẹ́yìn jàjà ògùn ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yín lọ́jọ́ ayé gbogbo. Ìrè ní mo ogun nìyín, ọmọ ará yìí lágbẹ̀ẹ́dẹ. Ondo akínmọ́ ogun, Ondo méjìlá mẹ́rin, Ondo mẹ́rìnlá mẹ́fà. Ọmọ rẹ̀ mi lọ́tí mi lọ́ba mọ́pọ́ wá rọ́wọ́rọ́wọ́ nìyín. Níjọ́ tọlọ́kọ́ta ládàáwò ò bá rọwọ́. Mo pé wọ́n mọ̀ rorò lẹ́yìn oko, ọmọ pàlágbẹ̀ ẹ̀dẹ̀ jójoko tiwọn. Abẹ́ yóò mọ̀mọ́ rí. Ìrè ní mo ogun nìyín, ọmọ awulẹ̀ owó. Èyí lọ́mọ ìyàwó lójó ogun. Ìrè ní mo ogun nìyín, lọ́mọ kọ́ wá fún mi. Méjì ní ìrè méjèlógún Àníkẹ́ o. Àbọ̀ ọmọ gbọ́ gbogbo ogun tí ń bẹ láwọn bàbá tó bí ọlọ́mọ mo mọ̀. Ogun tí ń bẹ lóńdó gbogbo wọn pátá mo mọ̀. Ogun alára ń jàjà, ogun onírè mo pé ìjàgbó, ogun ìkàlà ìgbín ní jẹ, ogun mọ́làmọ́là àkàrà funfun ni wọ́n jẹ, ogun wádòwádò ẹja ní jẹ, ogun gbẹ́nàgbẹ́nà òdìgì ní jẹ, ogun wájàwájà sùkùsùkù ẹja ní jẹ. Àníkẹ́ o. Ondo ọmọ arẹ́yìn jàjà ogun ọmọ amójúṣe là méjì ṣe yẹ́ẹ̀yẹ́. Ondo méjìlá mẹ́rin mẹ́rìnlá mẹ́fà rọ́wọ́rọ́wọ́ ni wọ́n. Ìjọ tọlọ́kọ́ta ládàáwò ò bá rọ́wọ́. Mo pé wọ́n mọ̀ rorò lẹ́yìn oko, wọ́n mọ̀ pàlágbẹ̀ ẹ̀dẹ̀ lójókòó tí. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.